Egbepo pamo, Egbe Naira pamo. Ama dibo. Ama wole. Ama dibo. Ama wole. Ama dibo. Ama wole. Da paro igi ala naira. Da no no ke do ni gbese. Ele na wo na Emi de ba gboju si ona oni gba be awa la ma wole awon elegbe alaburada yen on ba se kini o on alule akobi awon ti be wa laida amo yin o awa mo yin atu imo o Eiji, who pay you a laida? Baba do oba, baba demi ye. Baba ile oba, baba demi ye. Abi labi ma wolote, baba ile oba rajeda. Eiji, who pay you a laida? Ama ile, ama ile. I need 200. Will you vote whether there's fuel or not? Alepo, Arokadam, Aritrasaipo, Amalodibo, Amawole, Amadibo, Amawole.